Ìkúnlẹ̀ abiyamọ o, ọba Sẹ̀mí Ògúnjọbí Olórílé Ifọ̀, ó padà di èrò ẹ̀wọ̀n pátápátá o pẹ̀lú ohun tó ṣe lórí ọ̀rọ̀ olóyè rẹ̀ kan tó lù ní àlùbami pẹ̀lú bó ṣe yẹ̀yẹ́ bàbá yìí ní gbangba àta. Kódà bàbá yìí ń ké pé ẹ gbà mí, ara mi ò yá, ẹ ṣàánú mi. Ọba ìkọ̀ kò dáhùn. Gbogbo bàbá yìí ṣe ń sọ pé ń pa ọ́, èmi mo lọ ọlọ́pàá, èmi mo ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n lánàá òde òní ilé ẹjọ́ dá ẹjọ́ fún ọba yìí. Kódà ìròyìn tá a gbọ́ ó póríṣiríṣi. Àwọn kan ní ọba ilé ẹjọ́ ní kó lọ rọ́kúnlé fóṣù 6. Àwọn kan ní wọ́n ní kán gba béèlì ẹ̀. Àwọn kan ní kó lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n ìròyìn tó tí a lọ lónìí ni pé ọba Abdulsemi Ògúnjọbí ọgbà ẹ̀wọ̀n ni ọba ìsùn mọ́júmọ́ òní. Látàrí pé ó kùnà láti tẹ̀lé àwọn ìlànà kan tí ilé ẹjọ́ là kalẹ̀ fún gẹ́gẹ́ bí ẹ̀sùn àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sí lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ bàbá olóyè tí ọba ìlú ní àlùbami. Ibi ọ̀rọ̀ yóò já sí ọba Elédùà nìkan ló mọ̀, torí pé iléeṣẹ́ ọlọ́pàá náà ti dúró nídùúró pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ yìí o. Àwọn èèyàn kàrìnkàrìn káàkiri àgbáńlá ayé tí wọ́n jọmọ Yorùbá táwọn náà rí ọ̀rọ̀ gẹ́gẹ́ pé èèwà ti jẹ́ bó lè èèyàn ṣe máa jí ọba àlù tí ó wà dájú tí ó jọ̀ṣẹ̀ lọ báyìí tó yẹ pé yóò máa ṣàwọn olóyè ẹ̀ síbàṣìbò. Irú ẹni báyìí yóò lé lọ́ba làwọn tó wà káàkiri àgbáńlá ayé tẹ́jọ́ ọmọ Yorùbá ń pariwo pé gbogbo ohun tó bá gbà làwọn ò fún o, gbogbo ohun tó bá yẹ káwọn ò ṣe làwọn ò ṣe. Ọba yìí kò yẹ lẹ́ni tí máa wà lórí ipò ọba tí máa darí ìlú o. Ẹ̀yin èèyàn wa, pẹ̀lú ntẹ́yìn náà rí pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí ó yọ ọba yìí ṣe, ẹ dákun afẹ́kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí. Ṣé kí ọba yìí ṣé kí wọ́n ní kó lọ rọ́kúnlé náà ni kó padà sórí oyè, àbí kí wọ́n rọ ọba yìí lóyè gẹ́gẹ́ bí ọba pátápátá kó kúrò lórí ipò ọba? Kí ni èròǹgbà tí yín kílẹ̀ ń rò lórí ẹ̀, torí pé ọ̀rọ̀ ti lè kọjá abẹ́ o. A sì ń fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọ Dàpọ̀ Abíọ́dún fún akitiyan wọn, ipa ribi tí wọ́n kó lórí ọ̀rọ̀ yìí pé àní ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé. Ẹni tó ṣẹ̀ ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ni. Ọ̀gá o, àṣé ẹni tí wọ́n ń bẹ̀ ó lè padà dẹni tí ń bẹ̀ yàn. Àṣé alágbára lè padà di ọ̀lẹ. Àbí ọba Elédùà, ẹnu wa ò ní kó bá wa ò ní ṣìṣe o.